Ní orúkọ ńlá Jésù Kristi. A tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Thank you fún oore yín lórí wa. for your goodness on us. Pàápàá ìpéjọpọ̀ alẹ́ yìí fún ẹ̀kọ́ Bíbélì. Particularly for this evening's A Bible dúpẹ́ àná o. study. Thank you for yesterday. A sì ń dúpẹ́ ìgbà gbogbo. Thank you always. Ẹ̀yin lẹ ń mú wa rìnrìn àjò náà. You are the one taking us along the Tí ẹ journey, ń dáná ìfẹ́ sí ọkàn wa. the kindling, the Lákòókò love. sọ pé ẹ̀yin ni ẹ̀ ń ru ọkàn wa sókè ní ìgbà gbogbo. You are the one stirring up our spirit always. Torí bí ènìyàn máa ń ṣe bí ènìyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà. But we do consistently behave as men. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run tó fi ìfẹ́ gbà wá. But you that have accepted us in your Ọwọ́ love, ìfẹ́ náà ló fi ń fà wá mára the lójoojúmọ́. love with which you draws us near Bí daily, bàbá ṣe ń ṣe sí àwọn ọmọ ló ń ṣe sí wa ní ìgbà as gbogbo. Father does to his children, so Àwọn ọmọ you tún do. péjọ lálẹ́ yìí We are gathered again ní unto orúkọ you. Jésù kó ọkàn wa jọ. Lord, gather our spirit together. Bá wa sọ̀rọ̀, Speak to us. bá wa sọ̀rọ̀. Speak to us. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Tí ó wà Nebukadnesari ni à ń wò ó lọ. We are continuing on the Nebuchadnezzar's testimony. Ẹ̀rí jẹ́ ká rí i pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ pàgọ́ ti ọba yìí. This testimony confirms the fact that God was after this very king. Ọlọ́run gbà láàyè láti máa ṣẹ́gun gbogbo orílẹ̀-èdè. God allowed him to conquer nations of the world. Kódà ó gbà láàyè láti ṣẹ́gun Júdà. Particularly the tribe of Judah, he overcame. Kókó kan ló sọ ṣe pàtàkì láwọn tí wọ́n kó ní gbèkùn wá. Ọlọ́run mọ̀ọ́mọ̀ kó àwọn ọmọ yẹn lé e lọ́wọ́, àwọn ọmọ ọba kó wọn lé lọ́wọ́. God deliberately handed over princes and nobles of Judah from the tribe of Judah to the hand of the king. Ó mọ̀ọ́mọ̀ yan Dáníẹ́lì kí Dáníẹ́lì súnmọ́ káyé ẹ̀ bá lè dá. Ètò Ọlọ́run ni. He deliberately made Daniel to move closer to the king so as to put the life of the king in Mo ń order. pariwo ẹ̀kọ́ kan láti bí oṣù kejì tí mo ṣe kó lórí ẹ̀. Àwọn nǹkan kan wà tí ò lè yí ẹ̀dá láyé. Like from February, I've been announcing certain teaching that there are certain things that man cannot comprehend in this world. Ní gbàgbé pé mo kọ àkórí ẹ̀kọ́ yẹn pé ó ṣeé ṣe kó má yé ọ tó ń ṣẹlẹ̀. It is possible for you not to understand. Kódà mo tún sọ kò tí ẹ̀ lè yé wa lọ́pọ̀lọpọ̀ gbà. In most cases, you might not even comprehend lọ́pọ̀lọpọ̀ everything. gbà. Most of the time, you might not understand the reason why something Ọlọ́run happened. ló ń gbé tòun lọ. But God continues with his eternal program. Ọlọ́run ní gbogbo àgbáyé lọ́wọ́. God has the whole world in his hands. Àwọn wàhálà kan máa dé bá wa tí a ò lè ṣàlàyé kò lè yé wa. There are certain challenges on our way that we might not be able to Jẹ́ kọ́kàn wa decode. ó balẹ̀ pé But always be at peace that ẹni bá ti rí gbàlà tó wà níwájú Ọlọ́run, Ọlọ́run ń ṣètò ayé rẹ̀. anyone that is saved before the presence of the Lord, God is behind Ẹ his tún mọ̀ life. dáadáa pé Ọlọ́run ló kó gbogbo àgbáyé sáyà. Remember that God has the entire universe in his mind. Gbogbo èèyàn pátá ló wà lọ́kàn Ọlọ́run. Every individual is in the hands of God. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ ní àwòrán ènìyàn kó wá gba ayé là. Otherwise, God wouldn't have come in the likeness of man to save the world. So ẹ rí i pé Bíbélì ní àkókò tí ó yẹ nígbà tí a ò lè ran ara wa lọ́wọ́. At the accepted time when we are helpless, we cannot Kristi help kú fún ourselves. àwọn aláìwà bí Jesus Ọlọ́run. died for the ungodly. So, Ọlọ́run ní ọba ẹ̀ sọ́kàn tipẹ́tipẹ́. God has this king in mind aforetime. Bàtà wa bẹ̀rẹ̀ sí wọnúwèé wòlíì. When we went into the prophets, La wá rí i pé we discovered àwọn ọ̀run ti ń pariwo ẹ̀ létí àwọn wòlíì. that the heavens have been heralding it in the hearing of the Ó ti prophets. wà lọ́kàn Ọlọ́run kún àwọn Pósítélì lọ sí. Ó dẹ̀ ti yan ẹni tó máa kó wọn lọ sí ìgbèkùn. Ó dẹ̀ ti ní ọkàn pé òjíṣẹ́ wọn ni kóun máa tú ayé ẹ̀ ṣe. God has it in mind that Israel will be captivated in his hand, and he has
have the pure mind of putting the life of this king in order. mo máa ń rán wa létí pé ó máa ń dá ká pàtàndéra wa lórí níwájú Ọlọ́run. So it's always good to reflect on your past, to ẹ wo appreciate bí tí ẹ God. ti wá kí ẹ tó sọ pé ẹ wá gba Jésù yìí kẹ́ ẹ máa wo iṣẹ́ tọ́lọ́run ti ń ṣe é bọ̀ kó tó di pé àkókò kíkún orí ọ̀fẹ́ tó kó tó fọmọ rẹ̀ hàn nínú yín. Always reflect on your past so that you'll be able to comprehensively appreciate what God has done for Ọlọ́run you. ti ń mọ́nítọ̀ rẹ̀ bọ̀ God has been monitoring your life before you were born kò again. tí ẹ ṣe gbà tí tèmi ò gbà mí lákòókò níwájú Olúwa. Most of the times I do appreciate God with reference to my kò past. sí ẹyọ ẹnìkan tó bá ṣèkà tó bá dàbí ni pé ìkà ló ń ṣe lọ́wọ́ ó ń bá ṣe Ọlọ́run lọ kí tó Ọlọ́run kó lè ṣe nínú ayé mi. Or as many that have purported evil against me will always resort to uplift so bí in mo my ṣe ń life. tẹ̀ síwájú nínú ìrìn àjò As I continue in my journey, ó tún bọ̀ ń jẹ́ kí n bẹ Ọlọ́run kọ́kàn mi máa yọ kó tẹ́ so kò sẹ́nìkan tó ṣe mí níbi láyé nínú ètò bàbá ni wọ́n ń bètò bọ̀ Ọlọ́run ló ń bètò lọ. makes me to actually understand that in God's plan, nobody can do what His plan in my life, that all of them are in fulfillment. of so the nǹkan word. tí ẹ ń là kọjá ẹ̀yin ni Ọlọ́run ní lọ́kàn bó ṣe ní Dáníẹ́lì lọ́kàn ló ní Nebukadnesari lọ́kàn ló ní gbogbo Bábélì lọ́kàn ló ní gbogbo àgbáyé lọ́kàn bí gbogbo ayé ṣe máa rí gbàlà ló ń mú ètò ayébáyé ṣẹ ní ìgbà náà dòní olónìí ó ń mú ètò ayébáyé ṣẹ ètò Ọlọ́run yóò ṣẹ mọ́ yín lára. What you are passing through there is today is all in line with God's fulfillment of His prophecies and the purposes in your life. May God fulfill His plan and purpose in your life. so Ọlọ́run yan Dáníẹ́lì kó lọ dúró ti ọba yìí kó bá lè yí ayé ọba yìí padà torí tí ọba sí Dáníẹ́lì ayé rẹ̀ wó. God deliberately appointed Daniel so that the life of this king will not collapse or ẹ̀ẹ́dẹ̀ wá get rí mad. pé kì í ṣe inú ìrọ̀rùn kì í ṣe inú fàájì ni Dáníẹ́lì dáàfin ọba. Remember, it was Daniel didn't get to the king palace at ease. It was through war. àwọn àkànṣe tí Ọlọ́run dẹ̀ ń ṣe nínú ayé Dáníẹ́lì òun gan borí ẹ̀rù òun lè dé pé nǹkan tó ń ṣe nínú ayé òun lè ṣẹlẹ̀. Daniel never imagined himself in the presence of the king in such a wonderful way. Ọlọ́run máa ṣe àwọn àkànṣe kinní kan nínú ayé wa ó ti ń ṣe yóò sì máa ṣe. God will continue to do some special things in our lives. He has been doing that and He will continue to do it. ẹ máa rí àwọn nǹkan tó tayọ You begin to perceive some exceeding kò déédéé events. wá o kò déédéé wá o. Those things are not accidental. Ọlọ́run ń ṣe torí ètò ìrere rẹ̀ ni o. God does it Kò déédéé wá o. because of the gospel. Kò déédéé wá o. God does it because of the gospel. Torí tó o bá ń ronú dáadáa kó lè wo bí tó o ti Think jáde. very well Kó dẹ̀ wo bó ṣe manova. where you come Kádà bẹ́ẹ̀ from ni pé ṣe ló gbọ́n ògbọ́n kankan ọwọ́ Ọlọ́run ló ń kọjá nínú ayé wa and o. how God maneuvered everything, how God planned everything for you. It appears as if you are very decent and perfect. No. Ẹ kì í All bẹ̀ are ṣe é the rí will of gbogbo God. Bíbélì ti parí ẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kan péré kí n má làágùn jìnnà. Òun ṣiṣẹ́ pọ̀ fún rere. The Bible confirms that, in summary, that all things work out for good unto them that Fún àwọn love tó fẹ́ God. Olúwa. For those that love God. Èdè tí bàbá Joseph gbé jáde nígbà tí bàbá ẹ̀ kú táwọn arákùnrin rẹ̀ tọ̀ wá pé tán wá ń dé bọ́n lọ́dọ̀ ẹ̀ pé tán ń ronú pé bóyá ó lè ṣe wọ́n nẹ́ka lẹ́yìn ikú bàbá wọn. The language that Joseph produced after the death of their father, when his siblings came, they were afraid that probably Joseph will vindicate himself Ìyẹn wà on them. nínú Genesis orí 50 And you will see them in Genesis, chapter 50 50, verse Only- 20. ẹ̀yin rò sí ibi fún mi. You thought it evil against me. Ẹgbẹ́ èdè tó wà bẹ́ẹ̀ ni pé òkì sí pé Ọlọ́run ṣùgbọ́n bí ó yìí ṣe ti yín ni bẹ́ẹ̀ ni ṣùgbọ́n Ibi- Ọlọ́run mọ̀ ọ́n God's knowledge you are reading. ṣùgbọ́n bí ó ṣe ti yín ni ibi ilé ẹ̀yin rò sí mi ṣùgbọ́n Ọlọ́run mọ̀ ọ́ sí rere. That's the language. God's knowledge. Kì í ṣe pé Ọlọ́run rò sí rere.
ìṣepọ̀ Ọlọ́run yìí sí rere. God knew it. It is the foreknowledge of God. You are reading the Bible in English. Genesis 50:20. As for you, Yes. you thought evil against me, Yes. but God meant it for good. And you are that God meant it for good. In his foreknowledge, what God means for me is good. So, ẹ jẹ́ kí èèyàn wà lọ́kàn yín. Béèyàn ń ṣe bí lẹ́ẹ̀mẹ́ẹ̀dógún, kí ló wà lọ́kàn Ọlọ́run fún yín? Anybody plans evil 20 times, God will convert it into So good nǹkan because God tí ẹ has gbọ́dọ̀ good rí ni in pé mind kí for ni you. ọkàn Ọlọ́run lórí ayé yín, kì í ṣe ohun tí ènìyàn ń ṣe sí yín, kì í ṣe ohun tí èèyàn ń dá kalẹ̀. Kí ló wà lọ́kàn Ọlọ́run lórí ayé yín? What should bother you is God's plan for your life Thank and you. not what anybody is planning Ìyẹn out. ni gbogbo ìrìn àjò Joseph àṣeyọrí ẹ̀ nìyẹn pé ó mọ ọkàn Ọlọ́run lórí ayé rẹ̀. Ọkàn yẹn ló jókòó tì, òun ni òfin kọsẹ̀ nílé Fáráò. Ó ní kẹ́mi kó ṣe Ọlọ́run, kí lèmi kó ṣe búburú yìí kí n ṣe Ọlọ́run. Ó mọ ọkàn Ọlọ́run lórí ayé rẹ̀. That was the key of Joseph's success, particularly when he was in the house of Potiphar. He decided that why should he offend this wonderful God that had good plan for him and commit so great an evil. So ẹ má gbàgbé pé ọkàn tọ́lọ́run ní sí wa òun ló dáa jù fún alátẹ̀rẹ̀rẹ̀. God's intention for our lives matters most on our Ọkàn journey. Ọlọ́run yẹn ló bá Nebukadnezari débi tó jẹ́ pé ó ti rí gbàlà tó ń rẹ́rìn-ín tó ń jẹ́rìí. It's the same mind of God that has brought Nebuchadnezzar to this point of confessing or testifying to the goodness Ọkàn of God. Ọlọ́run kan náà ló mú Dáníẹ́lì lọ láti ọ̀dọ̀ ọba kan dé ọ̀dọ̀ ọba kejì dé ọ̀dọ̀ ọba kẹta bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọkàn Ọlọ́run yẹn náà ni Dáníẹ́lì fi dédé ń ṣe àwọn àkànṣe nǹkan tó jẹ́ pé ó tayọ ìmọ̀ ènìyàn láyé. It is the same mind of God or intention of God that has brought Daniel through so many dynasties or kingdoms of the world. Ẹ̀dẹ̀ wá rí i pé yàtọ̀ sí pé ó ti kẹ́kọ̀ọ́ jù kó tó kó òun lé. Apart from the fact that he has been groomed in the ways of God Ẹ má before he gbàgbé, left Judah. God does not play with learning. He doesn't play with learning. He does not play with education. You must learn. You must know. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ò fi ẹ̀kọ́ kíkọ́ kò fi ṣe rárá. A gbọ́dọ̀ mọ nǹkan, a gbọ́dọ̀ kọ́, a gbọ́dọ̀ mọ̀. You don't play with Bible reading. You don't play with reading. You don't play with study. You don't joke with it. God, Ọlọ́run máa arrange and rearrange that you must learn. Ọlọ́run máa ń ṣètò bí a ṣe máa kẹ́kọ̀ọ́. Ó lè yí nǹkan padà kó sáà rí wípé a kọ́ ẹ̀kọ́ tí òun Ọlọ́run fẹ́ ká kọ́. Okay, ẹ wo Mósè tí wọ́n gbé lọ sáàfin Fáráò. Look at Moses that was taken to Pharaoh's Ó láǹfààní palace. méjì. He has two important privileges. Mọ̀mọ́ ẹ̀ ló jókòó tì tó kọ́kọ́ kó tó lọ sáàfin. Mọ̀mọ́ ẹ̀ ló jókòó tì ìyẹn kọ́ ní gbogbo ìtàn Ísírẹ́lì pátápátá. It was the mother that first gave him the first informal education about their religion and Jewish nation. Mothers should be celebrated regularly. Mothers are great. Àwọn ìyá wọ́n ṣe pàtàkì, ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ má bójú wo àwọn kankan tó jẹ́ pé wọ́n lè má ṣe ohun tó yẹ kán ṣe, ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà tí ẹ bá ń wo pé ẹnìkan láyé ó ṣe iṣẹ́ takuntakun lọ́pọ̀ ìgbà ìyá ẹ níṣẹ́ ńlá tó ṣe lórí rẹ̀. You shouldn't bother so much on those who slack in their motherhood, the way they relate with their children. But in most cases, the success of every outstanding people in this world are not unconnected with their mother's contribution. Ara ìyá balẹ̀. Because the mothers are always at home. Mama Mósè yẹn opportunity kékeré tó ní gbogbo ohun tó yẹ kó gbé sínú Mósè ló gbé sínú ẹ̀. Look at the Moses mother. ọmọdé wọn á gbà lọ́wọ́ òun lọ́jọ́ For kan. that little privilege, she was able to impart all the necessary knowledge. Ìyẹn mo máa ń tò fún wa, mo his- máa ń tẹnumọ́ to her nínú ẹ̀kọ́, son. màá tún rán wa létí. I do Àwọn tell you, ọmọ tá a and I bí continue to do. kò sún tó lè ṣe. Wọ́n máa lọ lọ́dọ̀ yín, wọ́n máa lọ, wọ́n á gbà wọ́n lọ́wọ́ yín,
tó bá yá wọ́n á gbà wọ́n. Your children will eventually be taken away from you, not by death, but at least by circumstances. O eléyìí tí ẹlòmíín lè jẹ́ pé o lè má lọ opportunity ju primary education lórí ọmọ mi. There are some that you might not have the privilege of a primary education. Eléyìí tí ẹ bá lórí ọ̀fẹ́ jù ni ẹ lórí ọ̀fẹ́ pé ó ka grammar school lábẹ́ òrùlé yín. The one you have greatest privilege will be the one that was able to pass through grammar school under your roof. Àwọn olùkọ́ mi ló máa bá yín kọ́ wọn tí ẹ bá ti lo àkókò yẹn dáadáa. Nǹkan tó mọ́ bá dẹ̀ ti mú láti age 6 ó tiẹ̀ ní tiẹ̀ sọ pé age 4 gan àbí age 2 gbà mí torí tẹ̀ bá rò pé wọn ò rí nǹkan kan wọ́n rí nǹkan. Other teachers will teach your children, and these days now at a very tender age, even from age 2, they start teaching them. Tán rí nínú ilé, tán rí nínú ayé wọn, ẹ̀ ń gbìn kan sí wọn nínú. You are impliedly or indirectly planting some principles in their life. Ẹ̀ ń gbìn sí wọn nínú. You are implanting those things in them. Ọjọ́ mẹ́ta yìí. The child spoke to me in the recent time. Mọ́júmọ́ bá ìwà yìí lọ́wọ́ bàbá wọn. That they grew up to know this behavior in their father. Gbójú bá bàbá òun bó ṣe ń ṣe yìí. That you can see that. He grew to see the particular behavior of their father, and he has failed to change for better. Can you see that? So, tó bá dẹ̀ ń lọ bẹ́ẹ̀. And if it continues like that. Tó bá jẹ́ that. pé ayé ìgbà ti wà ńgbà tí gbogbo ọmọ tiẹ̀ ṣe tá a ṣe máa ń lọ bọ́dé house ni ìdílé tó bá ti ní admission sí grammar school òkú ò lé nìyẹn ò dára school ò dára bọ́dé house wọ́n á bá ọkọ wọn lọ́hùn wọ́n á kọ́ wọn lọ́hùn. If it were at the time of boarding house, particularly in this side, you discover that at secondary school your child will be technically taken away from you. Lẹ́yìn grammar school. After secondary school, university wà lọ higher institution. You go to higher institution. Àwọn tó máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ti dúró lọ́hùn. Their lecturers are waiting them there. Láwọn tó máa kọ́ yàtọ̀ sí ẹ̀kọ́ school gan tán lọ kọ́. Apart from àwọn olùkọ́ni tó kọ́ wọn gan wọ́n ṣe tán àti gbọmọ lọ́wọ́ ẹ̀. Even the lecturers, many of them are dedicated to reorientate your children. Secular education on its own kì í ṣe ìgbàgbọ́ o kẹgbọ́ sí ti dáadáa academics kì í ṣe ìgbàgbọ́. Is not synonymous to faith. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìrere. Is not synonymous to faith. Kódà kò sí ẹ̀kọ́ kan tó kọ́ dé yunifásitì ìtumọ̀ pé ó lọ yunifásitì ni pé ẹ̀kọ́ tó fẹ́ lọ ṣe yẹn wọ́n fẹ́ kó di ayé ẹ̀ wọ́n á gbé sí ọ nínú bó a ṣe máa hùwà nígbà tó bá jáde ló lọ kọ́ ní yunifásitì yẹn nǹkan tó a máa fi gbélé ayé ni wọ́n fẹ́ tó máa sọ pé you are a graduate of English wọ́n fẹ́ kí English dáyé ẹ̀ kì í dẹ̀ ṣe sísọ yẹn náà fẹ́ kọ́ ẹ wọ́n á kọ́ ọ ní kọ́ṣọ́ òyìnbó tó bá ṣe linguistic ló ṣe wọ́n á kọ́ ẹ ní àṣà àwọn àṣà kan níbẹ̀ tí wọ́n fẹ́ kó lọ máa fi gbélé ayé tó bá jáde. Usually, education meant to convert you in a technical way so that it will become your lifestyle. So that was actually the intention of all the lecturers to impart new lifestyle in you. Prof kan ó kó n fẹ́ ó ti ṣe BC ní fẹ́ẹ̀rì Yorùbá ló ṣe. There was a prof that once a vice chancellor Yorùbá di ayé ẹ̀ tó báyìí tó jẹ́ pé òun ló dá ṣọ́ọ̀ṣì fà kalẹ̀. So in Yoruba, he has been engulfed in Yoruba tradition that he established a school of oracle. Ṣọ́ọ̀ṣì fa wà tẹ́ ẹ̀ bá mọ̀ ó wà ń fẹ́ o. The church ó wà káàkiri ilẹ̀ Yorùbá ṣọ́ọ̀ṣì fa ayé oracle, Ifá oracle. Ayé ẹ̀ nìyẹn ṣọ́ọ̀ṣì fa. That was his life. Nǹkan tó kọ́ nìyẹn. That was what wọ́n fẹ́ kó máa fi gbélé ayé. They want you to live it as your lifestyle. Yàtọ̀ sí àwọn ẹ̀kọ́ abẹ́lé àwọn ẹ̀kọ́ láàrin àwọn ẹgbẹ́ wọn àtàwọn ẹ̀kọ́ míì tán máa kọ́. Apart from peer groups influences. Kí ni mo bá débẹ̀? Màmá Mósè. The mother of Moses trained him well. Iṣẹ́ takuntakun. So iṣẹ́ tí wọ́n ṣe lórí Daniel kó tó kó òun lé a ò lè yọ kó òun ayé rẹ̀. So the family impartation of godliness in Daniel cannot be separated from his lifestyle in Babylon.
ìyá ni Jókébédì, ìyá Mósè, ìyá ńlá. Mother, the Jochebed was a very great mother of Moses. A ka ìtàn ẹ̀sìn tó kọ́kọ́ ṣe iṣẹ́ iná yìí, òun ló equation ẹ̀ ló gbé atomic bomb jáde. The LG that ló gbé atomic bomb jáde tí a kọ́ ní physics láti jọ́ láyé ọjọ́ òun. It was through his equation that brought atomic bomb. Tíṣà ẹ̀ kọ̀wé ránṣẹ́ sílé pé ọmọdé yìí ó tóbi ju ẹni tí a lè kọ́ níwèé lọ, ìyẹn ni pé kò lè ṣe rere. The teacher once penned the mother that this boy is -0 degree and nobody can teach him. Ọmọ fẹ́ gbọ́ nǹkan tán sọ, ìyá ẹ̀ sọ fún wọn sọ pé ó mọ̀wé jù tó jẹ́ pé òun ló máa kọ́ ọ níwèé. Ìyàwó á jókòó tì. And the mother now say, okay, my son, you are so excellent that your teachers cannot compete with you. I am the one that will teach you. Gbogbo bọ́ǹbù tán jù pátápátá lónìí pátápátá ọ̀dọ̀ ẹ̀ ló ti jáde. Equation ẹ̀ wọ́n ń lọ sójú òṣùpá equation ẹ̀ ó pẹ́tà àti gbé equation ẹ̀ jẹ́nu physics. So his equation becomes very prime in all the nuclear physics and every space sciences and nuclear bomb. Wọ́n ló mọ̀wé pé òun ló lè kọ́ ẹ. The mother told him that you are so brilliant that your mother will begin to teach you from today. I am the one that will teach you. The mother never accepted failure for her son. He never cursed the boy. Come and continue to sweep here. And the boy has the mind to study. He has the mind of mathematics. But he wasn't doing well then. Ṣé dáadáa ní ìgbà yẹn afẹ́fẹ́ sanwó òdì sí. Gbogbo ohun tó dà pátápátá yẹ̀yẹ́ ẹ̀ ni. All that he became, the mother was behind it. Olúwa ràn wá lọ́wọ́ o. Ẹ̀yin ìyá tóbi lọ́pọ̀lọpọ̀ o. You mothers are very important. Ẹ̀yin ìyá tóbi very great. lọ́pọ̀lọpọ̀. Ẹ tóbi lọ́pọ̀lọpọ̀. Very great. A ò lè yọwọ́ yín kó nú ayé wa. Ẹ tóbi lọ́pọ̀lọpọ̀. Can't sever you from our life. So ohun rere tí Ọlọ́run máa jẹ́ kẹ́ jẹ́ yẹn tọ́lọ́run gbèsè yín nínú yẹn òun náà ní kẹ́ ṣe. Olúwa yóò bá yín ṣe lórúkọ Jésù Olúwa. Those good impartations in you should be celebrated. God will help you. So kí ni mò ń bá jáde níbẹ̀ ni pé ẹ̀kọ́ Dáníẹ́lì ẹ̀kọ́ ṣe pàtàkì. Doctrine is very important. Principles of life. A tún wá lọ kọ́ lẹ́kọ̀ọ́ nígbà tó dé Bábélì tán. When he got to Wọ́n Babylon, tún kọ́ lẹ́kọ̀ọ́ gbogbo nǹkan tó ń gbà kọjá yẹn òun ni Dáníẹ́lì máa lò òun ló máa fi ṣayé. all the passages of Daniel in Babylon assisted him in surviving and living. Gbàtẹ́ bá wá ń ká gbogbo ìwé Dáníẹ́lì àti gbogbo nǹkan tí Dáníẹ́lì lo ayé ẹ̀ fún tó fi lóókọ Ọlọ́run àti láyé gbogbo ohun tó Ọlọ́run mú lánú gbogbo ẹ̀ kọjá inú wàhálà kìmìlólédè Yorùbá inú òfin àti ọ̀fà ṣùgbọ́n ó jànà ètò Ọlọ́run ṣẹ lórúkọ Jésù ètò Ọlọ́run yóò ṣẹ mọ́ yẹn lára. All that Daniel passed through rigorously, exercises and academies and childish philosophy, all of them assisted him in excelling. So then, all that you are passing through will help to make you so that you have testimonies. You have testimonies. This is the testimony of Nebuchadnezzar now. Daniel chapter 4. Daniel chapter 4 verse 4. Daniel chapter 4. You read both English and Yoruba. I had a dream which made me afraid, and it, as I was lying upon my bed, troubled and agitated me. Mo sì láàlá kan tí ó dẹ́rù bà mí àti ìró ọkàn mi lórí àkéte mi àti ìran orí mi dààmú mi. Therefore I made a decree to bring in all the wise men of Babylon before me, that they might make known to me the interpretation of the dream. Nítorí náà ni mo ṣe pàṣẹ fún gbogbo àwọn ọlọ́gbọ́n Bábélì wá. Nítorí náà ni mo ṣe pàṣẹ láti mú gbogbo àwọn ọlọ́gbọ́n Bábélì wá níwájú mi kí wọn kí ó lè fi ìtumọ̀ àlá náà hàn fún mi. Then the magicians, the enchanters, the Chaldeans, and the astrologers came in, and I told them the dream, but they could not make known to me the interpretation of it. Nígbà náà ni àwọn amòye ọlọ́gbọ́n àwọn kádíà àti àwọn aláfọ̀ṣẹ wá síwájú mi. Èmi sì rọ àlá náà fún wọn, ṣùgbọ́n wọn kò lè fi ìtumọ̀ rẹ̀ hàn fún mi.
But at last, Daniel came in before me, he who was named Belteshazzar, after the name of my God, and in him is the spirit of the holy God. And I told the dream before him, saying, ṣùgbọ́n níkẹyìn ni Dáníẹ́lì wá síwájú mi, orúkọ ẹni tí jẹ́ Belsásárì, gẹ́gẹ́ bí orúkọ òrìṣà mi, àti nínú ẹni tí ẹ̀mí Ọlọ́run mímọ́ wà. Mo sì rú àlá náà fún un pé, O Belteshazzar, chief of the magicians, because I know that the spirit of the holy God is in you, and no secret mystery is a burden or troubles you, tell me the visions of my dream that I have seen and the interpretation of it. Belsásárì, olórí àwọn amòye, nítorí tí mo mọ̀ pé ẹ̀mí Ọlọ́run mímọ́ ń bẹ nínú rẹ, kò sí àṣírí kan tí ó ṣòro fún ọ. Sọ ìran àlá tí mo lá fún mi àti ìtumọ̀ rẹ̀. Ẹ ṣe ìbẹ̀yẹ tí la máa dúró sí lálẹ́ yìí. Ẹsẹ̀ karùn-ún ká má wọn kókó díẹ̀díẹ̀ jáde. Kò sí bí o ṣe tóbi tó bá ti jẹ́ èèyàn ni ọ́ ní ọ̀pọ̀ ọgbà àlá lè dààmú rẹ̀ pàápàá tó bá jàlá tọ́lọ́run fẹ́ lò láti ṣe àkànṣe nínú ayé rẹ̀. As you are human, you can still be destabilized by dreams, particularly when God wants to use the dream to effect certain changes in your life. Àwa Kìrìsìtẹ́nì lórí orí ọ̀fẹ́ gbà tí a bá jẹ́ kẹ́kọ̀ọ́ yé wa tí ìrere bá yé wa dáadáa. We Christians are privileged, particularly when the word of God has a passage tí a in rí our iṣẹ́ lives tí a rí iṣẹ́ tí Jésù ṣe nínú ètò ìràpadà. that we appreciate and understand the redemptive work of Christ. Tí a rí pé iṣẹ́ ìràpadà ó gba idà bí ẹ̀kọ́ àná, ó gba idà Ọlọ́run kédà Ọlọ́run má bà wá bóyá láyé àgbàtà bá kú òun ayé. Particularly when we discover that the redemption, Christ's redemption, has taken away the sword of judgment of our lives. Ìyẹn ni pé ìdájọ́ ò sí lórí ayé wa mọ́. Impliedly that judgment is no more there in our Ọlọ́run lives. lè dá wa lẹ́jọ́ kan. God cannot judge us. Àárẹ̀ ikú kọjá bọ́ sínú We yìí. have skipped death A ò into ní life. wá sí ìdájọ́ mọ́ No, láéláé. can never come to condemnation. Tó bá forever. wá yé wa pé àjíǹde ó yí ẹ̀yìn ọ̀tá padà bí ọ̀tá ń fẹ́ bó ronú bó jèjàkadì bó gbàdúrà kọ́wọ́ ń tẹ̀ wá ọwọ́ ọ̀tá ò lè bá wa mọ́. Particularly when we are convinced that the death and resurrection of Jesus has made our enemy to flee. No matter what his attempt, he can never comprehend. Kí ló apprehend dé us again. kókó ńlá kan ló mú àṣeyọrí bá wa. One important issue brought victory. as well. Ọlọ́run yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀. Ó God. gbé ẹ̀ṣẹ̀ kúrò lórí orúkọ wa. God finally nipped sin in the bud of our lives. Ọlọ́run dẹ̀ wá gbé òdodo rẹ̀ wọ̀ wá. And he has put his righteousness on us. Ó ṣètùtù ó yọ́nú. He atoned, he sacrificed, Ó gbé and he was agbádá appeased. kí n kúkú lè dé Bíbélì. A di òdodo Ọlọ́run nínú Jésù. We have become God's righteousness in Christ Jesus. Torí a jẹ́ olódodo níwájú Ọlọ́run. Because we are righteous people before God, Ọlọ́run ò lè bá wa jà. God cannot strive against Ọ̀tá ò us. lè ṣe àṣeyọrí lórí ayé wa mọ́. The enemy have victory over our A lives. tún ní àṣeyọrí ńlá kan. We also have a one specific victory. Jésù olùgbàlà tó gbà wá lọ jókòó lọ́wọ́ ọ̀tún Ọlọ́run. But Jesus that saved us is sitting by God's right hand side there in Bí ẹ̀kọ́ heaven. alàgbà mi lọ́sẹ̀ tó kọjá níbí. Ó ní àlàáfíà wà fún wa níbí. Àlàáfíà wà fún wa lọ́run. According to one of our leaders here sometimes ago, that we have peace both on earth and in heaven. So ọ̀run ò dàrú lórí ọ̀rọ̀ ayé wa. Heaven is no more shattered because of our lives. Ayé wa ò dẹ̀ lè dàrú mọ́. And our lives can never be shattered. Kò sí àlá kan tẹ̀ wá tó bá wá dé bá wa tàbí ìrànkìràn kan tí Kìrìsìtẹ́nì bá lá tó bá jẹ́ ni tí nǹkan tí mò ń sọ yìí yé tó gbúdọ̀ ní ìdààmú lé lórí. If you comprehend all what I've been analyzing, no matter the gravity of the dream or revelation you saw, you see, you shouldn't be destabilized. Bóyá àlálà ni o, agbọ́sọtẹ́lẹ̀ ni o, Maybe you hear agbọ́kẹ́lẹ́ kan ni o. prophecy or dream or Gẹ́gẹ́ bí revelation. Kìrìsìtẹ́nì tó bá ti fi àwọn nǹkan tí mò ń sọ yìí ṣe ìjẹ́wọ́
tó fi ń gbélé ayé rẹ̀ lójoojúmọ́. As a Christian that lives with all these positive reflections of Christ's death and tó resurrection, bá lálàkàlà ọkàn rẹ̀ á balẹ̀. even if you have a nightmare, nínú nǹkan tó sọ you yẹn. will be at rest. tí Ọlọ́run pè wá ló máa sọ. You just pull a verse to neutralize everything Kì í ṣe and ohun keep tí on ọ̀tá confessing sọ. what the Lord has said. ìbá àjọ Ọlọ́run ló máa là wá. Even at most, God might bring a revelation. ó lè jọ Ọlọ́run ló máa là It wá. might even be God that brought it. Ọlọ́run ò ní tako ẹsẹ̀ Bíbélì nínú àlákàlà tó bá fún wa. God cannot contradict any verse of the Bible. kò In lè it. tako ètò ìgbàlà. Cannot nínú go Ọlọ́run. against the So work of Ọlọ́run tó salvation. ní a ò ní dájọ́ kò lè wá gbé ìdájọ́ dìde lé wa lórí. God that has said he will not judge us cannot bring judgment. So tí ẹ bá wá At the lálàá same time. ìdájọ́ tí ẹ bá wá lálàá pé èṣù fẹ́ bà tẹ̀yìn jẹ́ ẹ padà lọ bá Ọlọ́run pé Ọlọ́run ò dá mi lẹ́jọ́ mọ́ ò dá mi lẹ́jọ́ mọ́ nà ó ó gbé ìdà kúrò lórí mi nà ó ta ló wá ń yọ̀dà nígbà tó yọ̀dà. If you have a dream of impending doom or judgment, Thank you very much. then you go back to God and tell God, you are the one that justify me. Are you the same God that now want to condemn káàdì me? o tiẹ̀ ti lo èdè tí mo fẹ́ lò gan o ti lo èdè tí mo fẹ́ lò ẹ kúkú bọ́ sí inú Róòmù orí kẹjọ Go to Romans chapter 8, ẹsẹ̀ 31, 32, 33, 34. from 31 to 34. What Romans then? chapter 8. What then shall we say to all this? If God is for us, who can be against us? bí Olúwa bá ń bẹ fún wa èdè tó bá débẹ̀ ni pé ẹ̀kọ́ yẹn ti ń bọ̀ láti orí kẹta bólúwa bá ń bẹ fún wa bí eléyìí tólúwa bá sọ wá lólódodo bí eléyìí ẹsẹ̀ orí kẹjọ ẹsẹ̀ kínní nítorí náà ní ìsinsìnyí kò sí ìdálẹ́bi fún àwọn tó bá wà nínú. Kristi Jésù. The lecture has been extensive from earlier chapters. And when we go to chapter 8, verse 1, it says, now there is no condemnation in they that are in lọ́wọ́lọ́wọ́ báyìí Christ kò sí Jesus. Now, ìdálẹ́bi. no condemnation. Therefore, mo bọ̀ nígbà tó wá tún dé tó ń bọ̀ tó ń bẹ́kọ̀ọ́ rẹ̀ bọ̀ tó dé ẹsẹ̀ kẹrìnlá àwọn tá à ń darí nípa ẹ̀mí Ọlọ́run àwọn ní í ṣe. ọmọ Verse 14, he Ọlọ́run. said, those who have been directed by the Holy Spirit, they are ẹ̀mí children of ló ń bá God. ẹ̀mí wa ń jẹ́rìí pé kéne wá. ọmọ Ọlọ́run The ni àwọn Holy Ghost ṣe. testify with Ṣé- our own spirit that we ṣé are òótọ́ children of lẹ̀mí God. bẹ̀mí rẹ̀ jẹ́rìí pé ọmọ Ọlọ́run Is ni it ọ́. true that the Holy Ghost testify with ó your ní spirit that you bí are àwa children bá of jẹ́ God? ọmọ If we are children, ajogún ni wá we are joint heirs. àjùmọ̀jogún pẹ̀lú. And joint heirs with Christ tó ẹ̀kọ́ Jesus. yẹn lé kókókó. That lecture was very powerful one. ìgbà tó wá tó bọ́ sí ẹsẹ̀ kẹjọ ó ní ilé Come ayé to tó wáyé chapter 8. ó ní ìyálé ìjẹ wá níbi àlè ní wàhálà níbí He said ó we ní might ìyà suffer àkókò here. yìí kò tó ògo tí a ó fi hàn ní. It's a temporary suffering of this year, this world, no more comparable with the glory that will be revealed in ó us. ṣe ẹ̀kọ́ yẹn tó jinlẹ̀ títí tí dédé ìgbà tó máa dé verse 28, 29, 29 ìyẹn ló bá dé verse 31, 28 yẹn ló sọ pé kíní kan ló dá wa lójú bí ẹ bá tiẹ̀ ní wàhálà bí ẹ bá láyọ̀ bẹ́ẹ̀ ní kíní kan ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún. Go to verse 8, 28, he said, all things worked out for good tẹ́bà wá unto dé them that àwọn wọlé love verse God. 29 wá lu èdè kan ẹ padà bíbélì ni mò ń kà. ẹ lọ sí nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀ ni ó sì ti yàn tẹ́lẹ̀ láti rí bí àwòrán ọmọ rẹ̀ kí òun kí ó lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin púpọ̀. ẹ̀rí èdè tó ń lò bẹ́yẹn ó mọ̀ ọ́ tẹ́lẹ̀ ó yàn ọ́ tẹ́lẹ̀ káyé tó He bẹ̀rẹ̀. knew you before, and he àwọn appointed tó you. mọ̀ tẹ́lẹ̀ àwọn náà ló ń yàn tẹ́lẹ̀. People he knew, he have àwọn appointed. náà ó dúró tún ṣe wá lóko. And he glorified eléyìí us. tí ẹ̀yin mo máa ń sọ fún yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń bá àwọn ìtàn akátá eléyìí tẹ́ ń gbọ́ lórí rédíò àti eléyìí tẹ́ ń gbọ́ nínú àwọn ìjọ orí òkè káàkiri pé ògo rẹ̀ ti sọnù àwọn tó ti mọ̀ tẹ́lẹ̀ tó yàn àwọn náà ló ti ṣe é. The people he has foreknown and has foreseen, they are the same people he has so ẹ̀kọ́ glorified. yẹn sọ wúwo dé verse 30 tó fi dé verse 30 ó gbóná dé verse 30 jarajara tó fi wá bọ́ sí 31 pé bólúwa bá ń bẹ fún wa bí eléyìí èmi mo fi bí eléyìí yẹn sí o that's my interpretation bólúwa bá ń ṣe bẹ́ẹ̀ bá wà fún wa ta ni yóò dá. kọjú ìjà sí wa. Verse 31, he said, if all these benefits belong to Christians, and God has done so marvelous things to us like this, ẹ ti ẹ̀ka who can be 29 against 30 us? bá mi sọ òyìnbó ẹ̀. nítorí àwọn ẹni tí ó ti mọ̀ tẹ́lẹ̀ yes ni ó sì ti yàn tẹ́lẹ̀ Bẹ́ẹ̀ni. láti rí bí àwòrán ọmọ rẹ̀ bẹ́ẹ̀ni kí ó lè jẹ́ àkọ́bí láàrin àwọn arákùnrin púpọ̀. bẹ́ẹ̀ni lè ń kà àwọn tí ó sì yàn tẹ́lẹ̀ bẹ́ẹ̀ni àwọn ni ó sì pè
àwọn ẹni tí ó sì ti pè àwọn ló sì ti dá láre àwọn ẹni tí ó sì ti dá láre àwọn ló sì ti ṣe lógo. àwọn mélòó la ti dá láre jẹ́ kí mi lọ́wọ́ ẹ lókè. How many of you have been justified here? a ó ṣe yín lógo ṣé ohun tó wà níbẹ̀ nìyẹn. Did he say you will be glorified? àwọn tó ti dá láre kí ló ṣe wọ́n. ó ti ṣe The wọ́n people lógo. he justified, he has glorified. gbogbo rẹ mo ló wà báyìí. Then where is your glory ó now? wà lórí òkè Agégá mi. He is on a particular mountain. For those he foreknew, yes. of whom he was aware and Daniel tó gbé Daniel lọ síbẹ̀ yẹn nìyẹn. aware of you God is, and love you. is conscious of you. He knows you are there. aware of Nebuchadnezzar, love Nebuchadnezzar, and made a plan how Nebuchadnezzar will be glorified despite all his errors. Ó mọ̀ pé Nebuchadnezzar wà ní ìlú ibi tó wà yẹn. Ó sì ti pinnu, ó ṣètò bí ó ṣe máa ṣe ayé rẹ̀ lógo. Bíbélì lẹ́ńkà. he also destined from the beginning foreordaining them to be molded into the Àyànmọ́ wa image. ni gbàlà. Àyànmọ́ wa ni Salvation gbàlà. is our destiny. Àyànmọ́ wa ni ìsọdọmọ. We are destined to Àyànmọ́ wa ni adoption. gbàlà. We are Ó ti destined yàn to wá salvation. sí ìgbàlà ṣáájú. Destined us to Ilẹ̀ sí salvation ayé. Ó before the yàn wá sí foundation of the world. ìsọdọmọ ṣáájú kí ni mo pé o. ìpìlẹ̀ sí Ordained ayé. us for adoptionship You are reading the Bible. before the To foundation be of the molded world. into the image of his son and share inwardly his likeness. Kí a dàbí ọmọ ká jọjọ pín nínú ẹwà rẹ̀ ká pín nínú ẹwà rẹ̀ alábàápín ẹ̀dá Ọlọ́run onípétérù pé ní alábàápín of divine nature. That he might become the firstborn among many brethren. Òun la gbà á wá. And those whom he thus foreordained, he also called. And those whom he called, Bó ṣe mọ̀ tẹ́lẹ̀ yẹn nígbà tí àkókò dé we were called. Ìgbà And- tó pé wàá wọlé Bíbélì ló ń kà. he also Ó justified. wá dá wa láre kò dá wa lẹ́bi máa ò jẹ̀bi mọ́. Ìjà ò kọjá sórí wa mọ́. Bíbélì lẹ́ ń kọ́. Acquainted, Yes. made righteous, Yes. putting them into right standing with himself. Discharged from judgment, acquitted. And those Us right. Making us right. Ó gbé wa sí ààyè wa. Sí ìkàkà láàrin àwa àtọlọ́run. Bíbélì lẹ́ ń kà. and those whom he justified, Yes. he also glorified, Glorified. raising them to a heavenly dignity and condition or state of being. Orí bẹ́ẹ̀ ni ó gbé wa sí ipò Ọlọ́run sí ipò ògo Ọlọ́run sí ipò Ọlọ́run àdàrà ọ̀run. Ó wá fi 31 lé. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀ bó bá wá jó òtọ́nu tá a kà yìí ta ni yóò kọ́? If it is true that God has done all these marvelous things in our Jẹ́ lives, kí ilé àwọ̀ then àwí who sí will nǹkan now wọ̀nyí. accuse or condemn us? Bí Ọlọ́run bá wà fún wa ta ni yóò kọ ojú ìjà sí wa. Ìgbà tó wá dé ẹsẹ̀ 33 ó ní ta ló máa dá wa lẹ́bi ayọ̀dà sí ọ. Is it the same Jesus that justified us and set us free and discharged us and acquitted? Àmọ́ lẹ́yìn Is it the giving you same Jesus that will come and condemn us? proofs beyond your reason that you shouldn't doubt that dreams should no longer embarrass you. Dreams, either good dreams or evil dreams, should no longer embarrass you. Àwa ń fi àpẹẹrẹ tó dájú àmì tó dájú lélẹ̀ fún yín tí òfin ní jẹ́ kí àlákàlà ìbáàjẹ́ èyí tó dáa àbí èyí tí ò dáa kó dà yín láàmú. Tó bá ti là báyìí àwọn ẹsẹ̀ yìí ti sọ di asán. Tó bá ṣe yé wa bí edé ẹtù kàkẹ́ máa fi jọ́sìn ẹtù ẹ̀kọ́ ìgbọ́ o ẹtù gbọ́ nínú ilé kẹtù gbọ́ kẹtù wo kẹtù gbọ́ àtàwọn ẹ̀kọ́ wa tá à ń tẹnumọ́ nígbà gbogbo ẹtù gbọ́ ntí a jẹ́ nínú Jésù. Our status and Thank you very much. placement in Christ Jesus, you know them. So tí a bá ní àlá ń dààmú èèyàn Say dream kò yẹ kó dààmú wa destabilizes. kò yẹ ṣùgbọ́n máa ń dààmú. Christians should not be victims, but it Àbó yẹ ká bá a ní does níbi tí happen. wọ́n ti ń ta ìwé ìtumọ̀ àlá. Or should you be at the stall where interpretation Ó of ṣe ní dreams are láàánú pé sold? ọ̀pọ̀lọpọ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì àjíire ló máa ń rà á It's unfortunate that even gospelers do buy such books. Mo ti ẹ̀ ti gbàgbé pé wọ́n máa ń tà á. I have Ọjọ́ forgotten yẹn that mo- it was even Mo lọ on sí òkè stall. ẹ̀ṣọ́ mo gbé mọ́tò mi sílẹ̀ sí ní Palem Bita. I went to Kesob, Mo ní kán bá mi ṣe having nǹkan kan, mo parked wá my fẹsẹ̀ rìn vehicle gba at the wájú Father ṣọ́ọ̀bù. Peter's shop. Màmá ìyá bọ̀ mo gbàbẹ̀ kọjá mo lọ rí aláògo mi ní Ìjàmọ̀. I went to see
My wristwatch repairer. Wọ́tí ìdí ìtumọ̀ àlá. Somebody was hawking the books containing interpretation of dreams. Sọ̀nkọ́jà ẹ̀ ló ń tà. You know he was selling his product. Òun rán mi sí kí mi lọ daṣẹ́ èrú. I was not sent to Màá gé léṣu. hinder his business. Kó má tajà. Torí ó ní market, ó dẹ̀ He máa bá wọn olùbárà. has products to sell. Ṣùgbọ́n kò yẹ kẹ́ ẹ jó lólùbárà It rẹ̀. shouldn't be customers Kò yẹ kẹ́ ẹ jó to lólùbárà search. rẹ̀. Ṣùgbọ́n ó ń ṣe láàánú pé ọ̀pọ̀ wa máa ń jó lólùbárà But rẹ̀. unfortunately, many of us do Background wa nígbà míì. patronize them. Background yẹn ni kọ́lọ̀ ràn wá lọ́wọ́ kárìíra wa pé a ti di ẹ̀dá tuntun. Ṣé ẹ̀rí bá ń ṣe tọ́ wa dàgbà? Tí ẹ̀ bá ṣọ́ra téèyàn bá tètè tẹ́ra mọ́ kó máa bẹ lọ́hùn síra rẹ̀. Bá ń ṣe tọ́ wa dàgbà. Ó ní ẹ̀rù nínú. Ó ní ẹ̀rù nínú. Remember that our foundation or our background, we are trained with fear and suspicion. Gbogbo àwọn superstitions tí wọ́n fi tọ́ wa, ìmíì wà tó jẹ́ pé wọ́n fi kọ́ wa bá a ṣe máa mọ́ bí a ṣe ní ṣèkà tó jẹ́ pé ẹ̀rù ni wọ́n gbé sí ẹ̀rù. Even some of the superstitious beliefs that are inculcated in us Fún àpẹẹrẹ. are loaded with fear. Wọ́n jẹ́ ká mọ̀ pé kò yẹ ká máa jáde lálẹ́. We were told that it's not good for you to come Wọ́n á out in ní the ọ̀rọ̀ night. ló ń rìn lóru. Wọ́n dẹ̀ fi That kọ́ wa evil pé tó o bá jáde Move ọ̀rọ̀ ń in rìn the night. lẹ́yìn kùlé tó máa lagi mọ́ ọ lórí. That there are evils behind your house that could attack you. Monsters. Or So tòní vanishes. olónìí báyìí ẹ̀rù monster ni ò jẹ́ ká jáde lálẹ́. Ẹ̀rù kí ni mo pè é? Till now, Yàtọ̀ sí people Boko are Haram àti afraid kankan. of monsters, Yàtọ̀ sí ṣe tó lè wà evil nígboro yìí. spirits. Pé àwọn ẹ̀wọ̀n kan wà tó ń rin ẹ̀yìn kùlé káàkiri. There are apparitions here. Inú and ẹ̀ there. náà ti kó wa dìde. We were trained under such superstitious environments. Àti ẹni náà mọ̀ wọ́n pọ̀. You know many of them. Àti gbogbo ọ̀rọ̀ ilé tí à ń bá ká tó jẹ́ pé ó ti fẹ́ dayé gbogbo ayé rú ní ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Áfíríkà yìí. And other traditions, àmájẹ the yìí. African traditional beliefs Ẹnu that àtẹnudẹ́nu la ti throughout gbọ́ life. tóbìnrin bá ti nírúgbọ̀n kí ni orúkọ rẹ̀ nílẹ̀ Yorùbá. from the background we were told that if a female has beard, that female must be a Ẹ witch. mọ̀ pé àwọn obìnrin kan nínú lára There are some Fún females àpẹẹrẹ. that are hairy. mo ti máa ń sọ àjẹbí ní irun ara fún ẹni tó bá jọ tọmọ tó bá tẹnu grandfather mi jáde. Àbúrò mi tó jóbìnrin tí wọ́n bí lé mi gbogbo ara ẹ̀ báyìí kìkì irun ní báyìí kìkì irun ẹ̀ báyìí irun ẹ̀ débì irun orí là ẹ̀ ní púpọ̀ ṣùgbọ́n gbogbo ara kìkì irun. My younger sister after me was taken after our grandfather and she was hairy. All the legs were covered. Ẹ with rí àwọn hair. obìnrin kan láàrin wa There are some females irun wọn máa ń débì. that their hair Tí could wọ́n extend yìí to bá this ń point. tọ́jú ẹ̀ dáadáa ó ń lọ bí. If the heart is taken Kí ni care wọ́n- of, it will descend to the jaw. Then, are you saying they are tí they wọ́n are ti kọ́ witches? wọ́n ti foríṣiríṣi background kọ́ wá. We have been groomed under So satanic Kódà, background. we become suspicious of many things. So inú ẹ̀rù yẹn la máa ń ní ọ̀pọ̀lọpọ̀ àlá inú ẹ̀rù yẹn la máa ń ní ọ̀pọ̀lọpọ̀ àlá táwọn àlá yẹn á máa dá wa níjì. Ìfúnra lóògùn àgbà. Ẹ máa ràn wá lọ́wọ́ o. May the Holy Spirit help us. So fún wa ni mò ń bá sọ̀rọ̀ But I'm communicating us. pé kò tó yẹ mọ́. You ought not to be destabilized or Pàápàá threatened by ntí à nínú Church of the any Living God vision. pẹ̀lú bí a ṣe ń pariwo rẹ̀ yìí. with which Ìwọ náà máa pariwo rẹ̀ nílẹ̀ ẹ lórí kò yẹ ni ṣé ni ò yẹ ni. we ought not to Kò be yẹ ni. victims. So èrú lè bá Nebukadnezari kèfèrí ni. However, Nebuchadnezzar might be set off balance. Kódà Because he gbogbo was a àwọn tó wà Gentile. lábẹ́ májẹ̀mú ìjọsìn kí Jésù tó fi kó oró gbani wọ́n lè máa jáyà. Even those in the Old Testament might be somehow threatened Àwọn and Pétérù afraid. Even Peter. àwọn Paul apostoli tí wọ́n wà under transition yàtọ̀ sí Paul tí wọ́n fi generations náà after gbogbo generation tó yẹ pé wọ́n wà under transition into the new generation tó jẹ́ pé ara wọn láti bẹ̀rẹ̀ new generation àwọn kankan wà tán lè máa ṣe tó jẹ́ pé
a ò lè fi ṣe àkàwé, a ò lè fi ṣe àpẹẹrẹ ìgbé ayé wa. You know, there are those first apostles who are just moving out from Judaism and into the real gospel. So you can see some particles of Old Testament reflecting, which we might not or we should not adopt today ẹ̀yin in á lọ our Jerusalem, lifestyle. tí ẹ máa lọ Jerusalem báyìí nígbà Pentecost. Will you go to Jerusalem during Ara àwọn Pentecost bí now? táwọn kẹ́tẹ̀ kọsẹ̀ nìyẹn tó jẹ́ pé This is where some people fell. tọ́ọ̀ tá à ń ṣe ká lọ mọ̀lú báyìí tí wọ́n ti sọ Jerusalem yẹn di iṣẹ́ ẹ̀sìn gidi pé à ń lọ ọlẹ̀ mímọ́. Iṣẹ́ ẹ̀sìn Some gidi. people have termed this Jerusalem pilgrimage as part of Ìgbà tí religious pásítọ̀ mi ń ṣẹ̀kọ́ mandatory nínú òkú lánàá activity. tó ń sọ̀rọ̀ ìfarahàn Jésù lórí òkè Ìparadà. When my pastor was telling us about the Kódà mo ti sọ transfiguration of lójú mi Jesus on the mount, gbogbo tọ́ tí mo méèkì lọ sí Jerusalem ibi tí ó lágbára jù lára mi lòkè Ìràpadà yẹn lòkè Ìparadà. when I was in Jerusalem, that bí pé very tó month bá jẹ́ pé ìyàwó mi transfiguration, ló lọ mo gbúdọ̀ lu ọjọ́ mélòó kan lórí òkè yẹn fúnra mi kí mi kàn jọ́sìn ó máa dá a láyé láti gbàdúrà. I would have spent so many days there atẹ́gùn to bẹ so pray. bẹ̀tẹ̀ ọwọ́ ìrọ̀lẹ́ ìwòye àti ìdíbẹ̀ ilẹ̀ tí ń ṣú lọ. It tó was jẹ́ pé- it was getting dark when we got there. síbẹ̀síbẹ̀ ẹ̀kọ́ Pétérù ní gbogbo ayé jókòó tí lórí òkè Ìparadà ó dára láti pàgọ́ mẹ́ta. It is good to make 3 booths. wọ́n kọ́lé mẹ́tẹ̀ẹ̀ta yẹn They síbẹ̀ build the 3 booths there, or huts, bíi pé kí mi rí katapila kó bá mi wo lọ́jọ́ ọ̀hún as if I should get a caterpillar to bulldoze everything lọ́kàn mi there. ṣe ń ru sókè As I was steered up. kẹ́ẹ̀dẹ̀ wá rà àwọn tá a jọjọ tọ̀ lọ. And Kẹ́ máa rí many bọ́sì of the mi people that we went dọ̀bálẹ̀, together, bọ́sì mi dọ̀bálẹ̀ ní ti Elijah, They gbogbo bow, Elijah, they gbogbo worship Moses, everything gbogbo of that Moses, one of gbogbo Elijah and Moses, Moses, gbogbo Elijah and that of lórí Jesus òkè Ìràpadà. on Mount of Transfiguration. bí Ọlọ́run ọkàn mi bíi pé kí n rí katapila kan wú gbogbo. It was Ilé as if I Pétérù, should get ilé tí a Pétérù bulldozer ní kẹ́kọ̀ọ́ tí to wọ́n bulldoze kọ́ fún everything. gbogbo àgbáyé tí gbogbo àyè wá sọ nílẹ̀ òrìṣà. They've tried to idolize that very, So there are so deify many that things. very, those There are so gods. many things that are anti-gospel, anti-life. Ours is life in Christ Jesus, not religion. Life. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn ń ṣe ó tako ìyè tó wà ní Kristi, ó lòdì sí ìyè pátápátá, ẹ̀sìn lásán ni. So ìbẹ̀rù bá o. However, àwọn nǹkan mìíràn náà gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ó lè fẹ́ dá wa níjì o. There are some things that might attempt threaten us Fún as àpẹẹrẹ. human beings. For example, Ìdí tí mo fi sọ pé kò yẹ kó dá wa níjì. Ẹ wo àlá tí wọ́n fi hàn Bẹ̀ṣásárì a máa débẹ̀ ní orí karùn-ún tí kọ̀kọ̀ ẹ̀ nà àlá ìdájọ́ ni kọ̀kọ̀ ẹ̀ lù. look at the dream shown or revelation shown to Belshazzar. A ò And lè his firú two ìran yẹn hàn knees ọ́ mọ́. We are hitting each other. Wọ́n That kọ is àwọn ọ̀run kọ̀wé the sí. revelation of judgment. The heaven penned Ìyẹn ò him. kàn ọ́ mọ́. That cannot be Ta done ni ò to ní you. bẹ̀rù nínú ìyẹn? Any human being must be afraid of that. Lẹ́tà wà lórí ìgànnì níbi tó ti ń fi There was aago handwriting on the wall. Ọlọ́run ló fi ń mẹ́mú. He was drinking alcohol So with the ẹ cup ní of gbẹ̀gbẹ̀ God. ayé èṣù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Ọlọ́run ò kọ lẹ́tà You kúkú sí. cannot live the village Kò life kàn wá. like that to the extent that God will now send the signal Ó of lùlù. destruction to you. Ìkọ̀kọ̀ ẹ̀ His two lùlù, knees ó lùlù, were ó gbọ̀n, ó hitting fẹ́ each yàgò. other. Ta ni ò ní bẹ̀rù irú ìyẹn? Any human being could be afraid under such Kéṣù circumstances. dé lójú àlá kó yọ sí ọba ìpè nílò ọjọ́ òkú Let the ẹ̀. devil O ò appear lè in the bẹ̀rù. dream and tell you that Torí you are going to kọ́kọ́rọ́ die. ikú You should not be àti afraid. ipò òkú ọwọ́ ta ló wà ẹ dá mi lóhùn kí n gbọ́. Because the key Ew. of death and hell Ó wà lọ́wọ́ èṣù àbí. is in the hand of Jesus. Níwọ̀n bí àwọn ọmọ jẹ́ alábàápín ara àti As the children are òun partakers náà of wá flesh pé and nínú blood, so he came kó to lè gba partake agbára of the lọ́wọ́ same, ẹni tó that he might take Ta ló away gbé ikú power lọ́wọ́? from the hand of he that ta ló has gba them. agbára lọ́wọ́ rẹ̀. Jesus Jésù. came to get Tó bó bá take away dàda authority tẹ̀sù bá sọ from pé the wọ́n ti devil. pẹ́ náà wọ́n ti parí ọ̀rọ̀ rẹ̀ kí ló ṣe máa sọ fún pé wàá jẹ́ kó mọ̀ pé agbára ò sí àbágbára wà lọ́wọ́ rẹ̀. Rárá o. The devil echoes it to you that he will destroy you. Tell him that power, ultimate power, doesn't belong to him. Kí ò sí lọ́wọ́ rẹ̀ mọ́. The key of death It's is no a more in the prisoner hand of of the war. devil. Ó yẹ ká pa àwọn ò pa.
ẹlẹ́wọ̀n ni àwọn tó ń ságì nìyẹn. kò ní kankan tó lè fi ayé rẹ̀ ṣe mọ́. He has nothing to sọ do bẹ́ẹ̀ with o your lè life. jẹ́ lórí ayé mi mọ́. Devil, you cannot prosper in my o lè life. jẹ́ lórí ayé mi mọ́ rárá. The devil cannot bó o prosper in sọ̀rọ̀ my kò ní í life. ṣe. If you bó o speak, pàṣẹ it kò will ní í never dúró. come to pass. o lè ta mí Your lọ́fà kó wọlé. pronouncement can never be torí established. òdodo ọlọ́run la gbé wọ̀ mí. Because God's righteousness have been put ọfà rẹ ò upon lè me. wọlé sí mi lára. Your arrow cannot ìpàdé penetrate tó bá me. ṣe kò lè ṣe lórí ayé All mi. your confederacies will always be shattered. ìwọ gan ò lè jẹ́ mélòó mélòó àwọn ọmọ rẹ. mélòó mélòó àwọn ọmọ You rẹ. cannot succeed. You'll be made a bridge under my feet. mélòó mélòó How àwọn much more ẹranko your ṣá enemies? àwọn ẹranko ṣá. How much more the beasts that were meant to be destroyed and eaten? Jésù Olúwa wa. Jesus' name. Jésù Olúwa wa. But Dáníẹ́lì wọ́n fi àwọn revelation kan wọn ilé ìṣerú ìbẹ̀rù tàwọn bíi Ṣásárì tàbí irú ìbẹ̀rù eléyìí tó dé bá ọba Dáníẹ́lì ló dé bá nígbà tó lálàá ẹranko kẹrin eléyìn irin Dáníẹ́lì orí keje. Daniel was shown a revelation. He never developed Torí the mo kind gbọ́dọ̀ of fear, balance Bíbélì kò the yé wa. kind of fear that Belshazzar and Nebuchadnezzar had Kí during ni their own. 7:28 sọ ìwé Dáníẹ́lì. Orí títí keje. dé ìhín yìí Yes. ní òpin ọ̀ràn náà bí ó ti ṣe ti èmi Dáníẹ́lì ni ìgbèrò inú mi dààmú mi gidigidi ojú mi sì yí padà lórí mi ṣùgbọ́n mo pa ọ̀ràn náà mọ́ lé ọkàn Ṣé ẹ rí mi. bẹ́ẹ̀ yẹn? Ìrìn yẹn ó yà sọ̀yìnbó kí n gbọ́. Here is the end of the matter. Yes. As for me, Daniel, my waking thoughts troubled and alarmed me Bẹ́ẹ̀ni. much, and my cheerfulness of countenance was changed in me. Ta ló máa lálàá yẹn tí ò ní yí padà? But I kept the matter of the interpreting angels' information in my heart and mind. Ó lóun gbé sọ́kàn ṣùgbọ́n it wasn't the same. The dream was shown and the interpretation thereof. So it was actually heavy for So him. there are certain things that could embarrass us. Kì í ṣe pé kó dẹ́rù bà wá ká wá máa gbọ̀n jẹnẹjẹnẹjẹnẹ ká máa yalé ká ìrànmẹ́lọ́wọ́ ogun ti dé ọ̀tá ti dé ọ̀tá ti dé kódà kan sọ pé ó máa kú lọ́la kán lọ́la ló máa kú kò yẹ kó dẹ́rù bà wá torí àrílédè sí kó bá dẹ̀ mọ̀ pé ò tí ì fẹ́ kó o kú sọ níwájú Ọlọ́run pé let it be. Even when you are shown a dream that you will depart from this world, you shouldn't be afraid. But if then you still want to use some years here, then tell God that let this a ní very àwọn àpẹẹrẹ pronouncement tó be pọ̀ reversed. tí We yẹ pé have so Ọlọ́run many sọ̀rọ̀ examples. táwọn èèyàn yí èdè yẹn padà We have so tọ́lọ́ many examples where God spoke and people reversed it. They So- have the authority to do that. fífún ẹni tó dẹ́ṣẹ̀ gan tó pànìyàn tó pa Nábótì tọ́lọ́run sọ pé ajá máa láìjẹ pé ajá máa láìjẹ ó kúnlẹ̀ ó wólẹ̀ Ọlọ́run ní lábá mi sọ fún irọ́ n tó mọ̀ sọ pé màá ṣe yẹn màá jẹ́ kúkú kí n tó ṣe ojú ẹ̀ ò ní rí bi ojú tiẹ̀ náà ò ní rí bi. So even somebody that committed a crime begged said God, it. and God, granted him mercy to the level that the judgment came after his departure. How much more we Christians today? Nebukadi ọba Esikaya ní tiẹ̀ ekuku ṣe kó ṣe. Ezekiah, Ṣùgbọ́n not that Ọlọ́run he rí ìgbéraga confessed àyà rẹ̀. sin, but God saw the pride of his heart. palẹ̀ ilé rẹ mọ́. He said, put Oh, your house in oh, order. yeah. 3 days to come, you are ó going. dẹ̀ padà lọ bọ́lọ̀ pé bàbá o Went to God and said, Lord, ìfibi san ire how náà can you pay good with evil? ìfibi san ire You can't pay good with evil. onímájẹ̀mú pẹ̀lú Dáfídì You have a covenant with David. torí májẹ̀mú tó ní pẹ̀lú Because of Dáfídì that, ojú wo lè kó covenant, orí ìtẹ́ Dáfídì ni mo Look wà at the throne of David where I am. ẹ lọ padà sọ fún òjíṣẹ́ mi And God said, go and tell him. mo fún lọ́dún márùndógún mo fi kún And now I ojú ayé extend his service to 15 years. kí ní bàá máa dẹ́rù bà lójú àlá A dream should not threaten you out of God's presence. ayé ẹ̀ wà lọ́wọ́ ìṣù Your life is not in the hand of the devil. nú ọkàn ẹ̀ ló ti máa dáhùn In your heart. ọwọ́ ìṣù ayé rẹ̀ wà Is your life in the hand of the devil? àwọn àjẹ́ lágbára jọ lọ́hùn lọ. Witches are stronger than God. Go back to the That- cross. I've said it regularly. Go to the cross. Go to the resurrection. Go to the ascension in Padà heaven. sí ibi àgbélébùú, ibi àjínde àti
ikú rẹ̀. torí bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ ní wàhálà tí ò bá jẹ́ ìbẹ̀rù kò ní máa wá ìtumọ̀ àlá kiri. If he were not frightened, he wouldn't have been seeking ìbẹ̀rù for ìbẹ̀rù lè mú ọ interpretation. yálé wàá yálé wòlíì. Fear will push you to commercial profit kódà and prophetesses. àwọn tó lè kó bá ọ gan the devil will decide them to be on your road tó bá ti lọ wá bá ọ lójú ọ̀nà. The people that will lure you far ẹ away mọ̀ from pé God will be on the way to welcome you. ó ní ṣe mo mọ̀ yín pé báárà ò fi bẹ́ẹ̀ tà mọ́ nìbàdàn. He said that begging is no more sellable ó wá sọ ìtàn tí in báárà ò fi Ibadan. tà tó ní mi ò gbọ́ níwùsì àwọn. He gave the reasons. ó wá ní ẹnìkan Someone, màdámù kan a ó woman, kọ́lé tó lówó dáadáa. he has so many houses. ó wá ń Very tọrọ ó rich. láwọn tó ń rán níṣẹ́ tí ọjọ́ ń tọrọ báárà. ìkan náà àwọn tẹ́nàntì ẹ̀ ní big He compound. was a beggar. ló wá bá níbi tó ti ń tọrọ mọ́mì ló wá ń sá lọ landlady ibi tó ti ń sá lọ to call the story short landlady ló wá ké ó lè lé lórí so àwọn èèyàn wọn fẹ́ mú wọn fẹ́ pa ẹ ṣe mí jẹ́jẹ́ mọ́mì yẹn ni kẹ́ pa òun gan ló lè landlady wa ni ó mi tọrọ. So it was this very tenant that revealed the secret of their landlady who went to another town to beg. wọ́n ṣáàrí pé landlady oníṣẹ́ tó fi ń ṣe so àwọn wọ́n sọ pé owó tó ń gbà wọ́n ń kó lọ ọnú ẹ̀mí ṣe mọ̀ wọ́n gbé èdè wọn. That the money collected are used for ìyẹn ò kàn rituals. yín wọ́n náà kó lọ ọnú ẹ̀mí. You are not wọ́n concerned ní wọ́n about gba that. àsìkí àtàbí ògo àwọn tó ta wọ́n lọ́rẹ. So as many wọ́n that gba bless àsìkí ti them, àti ògo tiẹ̀. their own ìyẹn ò blessings kàn will mí. be carted so away. tàyàn lọ́rẹ tó bá fẹ́ tàyàn lọ́rẹ kó kàn mí. If you want to give to Jẹ́ káwọn somebody, èèyàn- give. wọ́n- so ó wá ní these days dípò direct bara wọ́n á ríran sí ọ Only instead of direct begging, bó ṣe they wà will now yóò see vision. má travel ẹnìkan wà lẹ́sẹ̀ má rìn o Tell you there's a journey you are about to embark on. ìgbọ̀n bá ti jíṣẹ́ Don't fún ẹ tán wọ́n á ní Embark kó on it. ta òjíṣẹ́ ọlọ́run lọ́rẹ. After the prophecy, you are going to bless the man so of ẹ̀yin God. tí ẹ jẹ́ pé ìrántí bá ti yín jẹ́ àwọn tó máa kógbó sí lákòókò lórí títì. pàápàá tẹ́ ẹ bá bọ́ nínú ìdè ibi tẹ́ ẹ ti jáde wá ẹ̀yin yaléyalé tẹ́ ẹ bá bọ́ àtẹ̀yìn aríran tẹ́ ẹ ríran dáadáa mi ò ìran dáa o kò sẹ́ni tí ò lálàá mo lálàá bí èdè Paul mi ń lálàá dáadáa. Particularly those of you who have not been brought out from the past. And those of you who are very much acquainted with revelation and dream. I also do have dreams. Dreams. ìkan tí ẹ ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ ẹ̀ mo láwọn àlá kan sí agboolé wa lọ́sì ọ̀rọ̀ kan wá ń ṣẹlẹ̀ mo á sọ fún ìyàwó mi mo dẹ̀ ń lálàá kan sí bí òun níbẹ̀ tí no cause for alarm ọmọ ẹnìkan ó jù mí lọ bẹ̀tẹ̀ àjọ dìde ni ó jù mí wọ̀sán mọ́ọ̀sán àti náà ló jẹ́ fún mi àjọ dìde nù lánàá mo mí lálàá sí n bá gbé fóònù mi. I had a dream towards ṣé ló that mẹ́ bẹ́ẹ̀ person. mi pé ó wá síbi márèjì ọpẹ́ àjọjọ wà bí ni ó ní ó lóun bọ̀ nílé lọ́sẹ̀ mo lé mi náà bọ̀ nílé mo láàá pàdé mo ní mo mi lálàá sí ọ gidigidi hánrán mo ní kì í ṣe àlàákù o àárò ló dẹ̀ sọ mí. I had a dream about you, greeting you. àárò ló sọ mí o lè lálàá pẹ̀lú àárò tálà bá ti lé ọwọ́ gbó òkú sọ́wọ́ ẹ̀ òkú sọ́wọ́ If ẹ̀ dream pushes you away from God, ọwọ́ ẹ̀ ló wà. that's left for you. bẹ̀tí pé àlá ibi kan máa ṣe mọ́ mi lára no. But for evil dreams pé ìtúnṣe to ètò kan fulfill kó in máa my ṣe mọ́ mi lára life over is not over. possible. Devil's plan can never be exhibited in my Let me go a life. little bit forward. The wise man will always fail you. Wise men fail him. Tó bá jẹ́ pé ó gbọ́n kò tiẹ̀ yẹ kó lọ bá wọn mọ́ torí níjọ́sí wọ́n ní ok ẹ máa gbọ́ alárékérekè o ìgbà tó lálàá àkọ́kọ́ kò lè sọ àlá kò mọ̀ túmọ̀ ẹ̀ wọ́n ní tó bá ti lè sọ àlá àwọn á túmọ̀ rẹ̀ ó wá sọ àlá báyìí wàhálà tó bá wọn. Now, spiritual people will always fail us. If they failed him once, he shouldn't have gone to consult them again, second time. Gbogbo ẹ̀yin tẹ́ ń wá àwọn ènìyàn gbowó
gbogbo wọn oríran kàṣe ọlọ́run tí tọ́lọ́run bá mìíní ẹ tó bá mìíní ẹ tó ń wá ẹ wọ́n ṣe ń wá Nebukadneza níbí bọ́n túmọ̀ tẹ́lẹ̀ ọpọlọ wọn á gbẹ. If God is interested in you and you are after these herbalists and everything, God will just hold on them, on their senses. They won't be able to perform to disgrace you. Don't you know that you are different? You are different. Nǹkan tí àwọn adáhunṣe lè ṣe lórí èèyàn wọn ò lè ṣe lórí ọ̀rọ̀ ayé yín. What the herbalists can do on others can never be effective in your life. Look at the person that the Chamas wanted to kill. Might be a believer, somebody prayed for him. So he wanted to invoke, to pronounce that judgment third time. Somebody appeared and stopped him. Otherwise, they have been initiated. You are different. You are different. You cannot be afraid of magical mirror. One of my daughters, the spirit was invoked and the magical glass was destroyed. Instead of the start to reflect on the magical, the magical mirror was split into two. Ìgbàgbọ́ àtọkùnrin àtobìnrin the same ni wá níwájú Ọlọ́run ẹlẹ́dàá. Tí o ti gbọ́ ẹ yàtọ̀. You are special. You are different. You are different. Kò sí gbọ́ ibi tẹ́ ń lè yà lórí ọ̀rọ̀ yín igbó bẹ̀ á dàrú. There is no wood where your spirit is invoked that God will not. Kán gbé ọ̀rọ̀ síwájú ọgbẹ́ ológo ni ìpàdé á dàrú lóru ọjọ́ yẹn. If you are invoked or brought before their meeting, Paul the apostle God will to the front them. Of physical meeting, San Henry, owó bí owó ọ̀hún, Parisire, Sadusire. Kíní kan ní I have one message, àjíǹde òkú, àjíǹde òkú. Kò sọ jù bẹ́ẹ̀, kí ló ṣẹlẹ̀ nínú ìpàdé ọjọ́ yẹn? Èdìjà gbé ìrere jáde anywhere, ibi o bá ti gbé ìrere sí, èdìjà máa mú wọn níbẹ̀ wọ́n á ta ni, wọ́n fi jà pẹ́ ta. Before the Sanhedrin, when Paul was arraigned, he looked around and discovered that we have a mixture of the Sadducees and Pharisees. So he dropped a controversial topic about the resurrection. Even and the whole thing physical meetings against you will be destabilized. Jẹ́ ká máa dìtẹ̀, ẹni bá dìtẹ̀, tán dìtẹ̀ mọ́ má borí, mo fẹ́ ga. Let them conspire against you. It will project you. It will promote you. Don't fight against them. Don't strive against them. You are definitely in the hands of God. You are the redeemed of God. Ẹni ìràpadà. Ẹ̀jẹ̀ Jésù la fi wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù la fi wẹ̀ mí. Ìràpadà. Nípa ẹ̀jẹ̀ òdàgọ́tọ̀, àdẹ̀rẹ̀ ló fi rà mí padà, mo dánwò lára títí náà. Gbé sókè dáadáa. Ìràpadà, ẹ̀jẹ̀ rẹ̀ ló rà mí padà, ìràpadà. Ọlọ́run Isaiah 44:25 ẹni tí ń sọ àwọn àmì èké di asẹ́ tí ò jẹ́ kọ́mọ̀ he frustrates the tokens of liars. Ó ń bá àwọn aláfọ̀ṣẹ́ ní orí jẹ́. He turns the diviners man. 44:25. Ẹni tí ó sọ àwọn àmì èké di asán. Bó ṣe rí nìyẹn. Tí ó sì bá àwọn aláfọ̀ṣẹ́ ní orí jẹ́. Bẹ́ẹ̀ni. Tí ó dá àwọn ọlọ́gbọ́n padà. Tí ó sì sọ ìmọ̀ wọn di wèrè. Pátápátá wọn á ya wèrè lórí ọ̀rọ̀ rẹ. Amen. I am the Lord. Because of you. I am the Lord who frustrates the signs and confounds the omens upon which the false prophets
Forecasts of the future are based of the boasting liars and made fools of diviners. ṣé ẹ rí ìgbà míì tọ́lọ́run bá fẹ́ promote ẹ. Yeah, sometimes if God intends promoting bọ́lọ̀ ṣe you, fẹ́ promote Daniel níbí. just as God wants you to promote gbogbo àwọn you, tẹ̀rù kó gbọ́n wọn á dòmùgọ̀. all that appears to be wise become foolish. mo fi máa ń bẹ̀yìn ọmọ sọ̀rọ̀ gbogbo wa pátá. That's why I ìyẹn mo tó wá normally admission. instruct you, Ó those of you ṣègbàgbọ́. seeking for admission. gbàgbọ́ ṣègbàgbọ́ Pray and practice Christianity. ṣègbàgbọ́ Do well, relate well Lórílẹ̀-èdè with Christ yìí, in this country. ìjọ tí àkókò tiẹ̀ bá ti dé. Any day your own time comes, a lè dọ́rílẹ̀-èdè rú torí tiẹ̀. the nation might be adjusted because your of you. admission can be target ọlọ́run lè target admission ẹ kí nǹkan dàrú kó ráyè wọlé. God can adjust anything wọ́n in ní the ẹni nation pàtàkì because wọ́n of ní ẹni you. pàtàkì. You are the most important person. mo máa bá yín sọ ríṣẹ́ do tell you. ẹjọ́ sìn ẹ ṣègbàgbọ́ bíbélì. Worship God and serve Him. Practice the Bible. kì í ṣẹnu ni mo fi ń sọ ẹ rí i pé in my own children ẹ̀kan ṣègbàgbọ́ kí n kó wọn síwájú ọlọ́run ni that's my greatest desire. ẹ ṣègbàgbọ́ ẹ Practice ríṣẹ́ Christianity. You are ẹ going to be ríṣẹ́ employed. You get ẹ job. ríṣẹ́ You will get good job. mo lẹ ẹ ríṣẹ́. You will get good job. wọn ì ríṣẹ́ nígbà tí pásítọ̀ ríṣẹ́ kódà wọn ò yẹ kó fún níṣẹ́ torí tribalism ni wọ́n gbogbo ń ṣe kò lẹ́ni tó máa lọ bá mi ò èmi tí mo jẹ́ bàbá rẹ̀ níbí bẹ́ẹ̀ sọmọ Ọ̀ṣun ẹsẹ̀ ni mo fẹ́ lọ bá ó dẹ̀ máa kọ́ síbẹ̀ kò tí ẹ̀ tí ìkọ́rí kò tí ì declare Ọ̀ṣun rí ó máa declare pé from Enugu state. wọ́n dẹ̀ lẹ́rùkọ rẹ̀ kó wá gba lẹ́tà. The job is provided miraculously. Ọlọ́run nìkan ni kọ́kọ́rọ́. Only God has the key. Ọlọ́run nìkan. Only God has the key. Ọlọ́run nìkan. Only God has the key. So àwọn tó gbọ́n wọn á kàn rí pé wọ́n dòmùgọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ wọ́n á dòmùgọ̀. Those who are wise will become foolish because of you. Jámbésì àti Jámbérì dáná dìde fún Mósè gbogbo wọn ló dasán wọ́n dasán All the wọ́n mọ magicians ni wọ́n dasán those who rose up against Moses wọ́n dìde ní were neutralized. Egypt wọ́n dasán. They become So gbogbo neutralized. ìmọ̀ wọn dasán níbi ìtorí Ọlọ́run fẹ́ ṣe àkànṣe iṣẹ́. Their thoughts here were neutralized because God intends working out Ẹ̀dẹ̀ wá wonder. wò èrí ni bàbá yẹn jẹ́ o. This man was Ó ní nígbà testifying. tí gbogbo wọn ti mófo tán rí kankan ṣe tán lè yẹn When gbọ́rọ̀. all of them failed, Àwẹ̀ tó bá ti ń sá kiri má ti kàndé nínú yọ̀kú tó wá sọ́dọ̀ if you Jésù. if you continue to wander about here and Má there kàndé seeking for nínú yọ̀ má kàndé solutions, nínú yọ̀ tètè má bọ̀ don't lọ́dọ̀ Jésù. enter into Ilé trap tó hole sá before káàkiri coming back. tètè má bọ̀ má jẹ́ ká yẹ ẹ̀dá You má jẹ́ ká better bàjẹ́ come jẹ́ to o. Jesus. Don't Ìyà allow tó them jẹ to yẹn spoil your lọ́dọ̀ wọn life. tó gẹ́ o tí ò bá ètò ẹ̀ ó tó gẹ́ o. Yes, a suffering you've suffered in Àwọn the ilé hand ìtàwọn of wòlíì the àtàwọn àtàwọn devil fi ọ́ ṣe ó tó is gẹ́ o. enough. Is enough. Wọ́n ti bọ́ sí gbòòrò báyìí èṣù ti bọ́ sí There gbòòrò nínú are aṣọ so funfun. many in the town Èṣù ti now. bọ́ gbòòrò nínú aṣọ The funfun. devil has come out in white Tí wọ́n raiment. ti kọ́lé èṣù wọ́n kọ́lé èṣù tó ń gbé bíbélì sókè bẹ̀. They build so many shrines of the devil with the Bible at present. Mo sọ ní ìjẹta ẹ ṣọ́ra fún ẹ̀kọ́ tẹ́ ń gbọ́. Be careful about what you hear. Àkùkù a ò lè ní kẹ́ máa gbọ́ ẹ̀kọ́ rí We cannot Ṣùgbọ́n- absolutely prevent you from listening to ẹ teaching. ṣọ́ra ẹ ṣọ́ra careful. ẹ ṣọ́ra But be careful. ẹ ṣọ́ra Be careful. torí nípa ẹ̀sùn wọn làá fi ṣe kéne. Because by their fruits ye shall know them. Ayé yín ò ní dasán. Your lives not be Ohun tó dáa spoiled. ló máa ń dé níkẹyìn. Good things, Ẹ̀yìn náà Ọlọ́run máa ń Always fi at the ire end. sí i. God Ó ní blessings ní are at the ìkẹyìn end. ní ìkẹyìn. At the end, Mo wá pe Dáníẹ́lì I called Daniel. ẹni tí mo pè ní Bẹ́ṣásárì What gẹ́gẹ́ I bí orúkọ called òrìṣà mi. Belshazzar, according to the Gẹ́gẹ́ bí orúkọ name òrìṣà of mi. my idol. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. hallelujah Shout hallelujah. hallelujah. Ẹ má gbàgbé. Don't forget. Àkókò ń lọ lọ́wọ́ mi bẹ̀ tí màá wà pàká. Ẹ kíyèsí ìpè yín ara. Kọ́nìtì kìíní. Mind your Orí ìkíní. calling. Ẹsẹ̀ Brethren. 26. It's Corinthians chapter 1 verse 26. ẹ ṣáà wo ìpè yín ará Bẹ́ẹ̀ni. bí ó ti ṣe pé kì í ṣe ọ̀pá ti ara
kì í ṣe ọ̀pọ̀ àwọn alágbára kì í ṣe ọ̀pọ̀ àwọn ọlọ́lá ni a pè ṣùgbọ́n Ọlọ́run ti yan àwọn ohun wèrè ayé láti fi dààmú àwọn ṣé ẹ rí bó ọlọ́gbọ́n. ṣe mọ̀ yín bó ṣe rò pé ó jẹ́ nǹkan kan yín nípasẹ̀ rẹ̀ á dààmú àwọn ọlọ́gbọ́n ayé. Though you might think that you are somehow inferior, but through you, God will confound the wise. Daniel ò jẹ́ nǹkan kan àwọn tó ń Daniel bá was ọlọ́gbọ́n not ni wọ́n a- dààmú níbẹ̀ yẹn wọ́n dá There sán. are so many wise men in Babylon. dasán. They were Ètò Ọlọ́run destabilized. fún ọ là ń kà yìí. We are reading God's plan for your life. a kì í ẹ̀gbọ́n nípa ti ara ẹ̀gbọ́n nípa Although ti you might ayé not be worldly gbogbo tí a popular. fi lè sọ pé ẹ tóbi láyé ẹ tóbi láyé You might not be so Ọlọ́run ní great in ọlọ́kàn this world, but fún God iṣẹ́ has it in ìkẹyìn mind. ọjọ́ ọ̀rọ̀ náà yóò ṣẹ mọ́ ọ lára lórúkọ Jésù. The word of God will be fulfilled in your life. ó ní mo yàn wọ́n láti dààmú àwọn ọlọ́gbọ́n. I have chosen them to confound the wise. ó láwọn dà àwọn ọlọ́gbọ́n dà. Where are the ó ní àkùtì wise? asọ́dásán. Their wisdom kí has ẹni been kó má rendered sí into ẹnìkan tó máa foolishness, ṣògo so níwájú that rẹ̀. nobody can boast before ẹni God. gbà tó lọ́ọ́ máa gbé Daniel sójú ọkọ When God was to ọba bring yẹn gan Daniel láti to sọ pé limelight, ẹ̀mí Ọlọ́run mímọ́ ló wà nínú rẹ̀ tí èyí yàtọ̀. Nebuchadnezzar confirmed that the spirit of the Holy God is dwelling in Daniel. ó ló wà mẹ́ẹ̀ Is it there? ló wà mẹ́ẹ̀. Say it's there. Ọlọ́run nìkan ló lè yanjú ọ̀rọ̀ tó bá dí. It is the only God that can untie knotty issues. Ọlọ́run ló lè gbé ní ga. And it is God that kò promotes. ẹnìkan ò lè dènà tọ́jọ́ ìgbéga rẹ̀ bá ti dé. Nobody can prevent your promotion ẹ má when it gbàgbé comes. ṣe la mú Daniel wá síbi fún ìdípa. Remember, Daniel was brought here for an important ó issue, dẹ̀ ṣiṣẹ́ ìránṣẹ́. and he perfected his ministry there. nǹkan tán ni kò ṣe ló ṣe What he níbẹ̀. was instructed to ẹ̀bùn do, tó wà lára he rẹ̀ wà fún ìrere ó wà fún ìgbéga did. Your ìrere. talent and the gifts It is are for the not the gospel. will of God that you should waste away with this generation. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run pé kó o ṣòfò dànù pẹ̀lú ìran tá a wà nú ẹ̀ ẹ yìí yọ o. ọmọkùnrin bíi mi. Look at this man here. ọgbọ́n àti òye àti ọlá àti ọrọ̀ ọ̀dọ̀ rẹ̀ ló ti jáde. Wisdom, riches, and glory came from mo him. tiẹ̀ léde kan tí mo fi ń jọ́sìn láyé ara mi láyé ara mi nígbà tó bá mọ pé mo ń sọ pé Olúwa ṣí mi níyè kankan tíra ìdí ẹ̀ mo ní Solomoni òfun lọ́gbọ́n ògbọ́n àbí òfun ní understanding mind ní kì í ṣọgbọ́n understanding mind. Sometimes I do celebrate this before God and pray to God that you gave Solomon an understanding mind, understanding mind understanding mind yẹn kò sí òwe tí o pa and you told and he us produced as many proverbs as possible. tí àwọn ayaba gúúsù bá wá gbogbo èèyàn ń wá sọ́dọ̀ Solomoni ẹni tó pọ̀ ju Solomoni ń bẹ níhìn. The queen of the east, they came to witness this wisdom of Solomon, and yet someone that is greater than Solomon is around. òun ló ń gbénu ọkàn mi. He's the one living in me. òní ọjọ́ náà ń bọ̀ A day comes èmi àti bàbá that I and Èmi my àti father, bàbá, my a father fi and ọkàn I, yín we ṣe come ibùgbé. and dwell in your heart. ẹni tó pọ̀ ju Solomoni ló ń gbé nínú Somebody that is greater than Solomon is Ìwọ in ńkọ́? me. What of you? o What of you? mi ò lè kùnà I cannot ọ̀nà ò fail, lè dí mọ́ mi. and I can bá never be débì at a kan tí tó crossroad. bá dàbẹ́ ni pé gbogbo ayé sọ pé kí là á ṣe ṣe kí là á ṣe ṣe when the time come mo máa mọ̀ bí mo ṣe máa ṣe. If I get to torí a greater than a Solomon is crossroad, what? Is here. God will make the way where there seems to be no way, because greater than Solomon is inside of so you. àkókò so tí ó bá ń dàrú àkókò tiẹ̀ á dé. Your own time will come, despite all tempests raging. òun nìkan ni alágbára. God is the only potentate God, the Almighty. Psalm 62 ní ẹ̀bùn ó ní mo gbọ́ mo tó gbọ́ ẹ̀kọ́ rẹ̀ pé tí Ọlọ́run ni agbára. I heard it, and it re-echoed only to my mind potentate. that God, to Psalm Him belongs 62, all 11. power. Psalm 62:11 Psalm 62:11 Ọlọ́run ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ni lẹ́rìn kejì ni mo gbọ́ èyí pé bẹ́ẹ̀ni ti Ọlọ́run ni agbára ta ló lágbára ti Ọlọ́run. ta ló lágbára so agbára kan ò sí lọ́wọ́ ẹnikẹ́ni láyé tutù gbọ́ I heard it over and over again. 115 verse 3 yẹn ká ẹsẹ̀ méjì ni wọ́n á parí ẹ̀kọ́ sọ́dọ̀ Belshazzar the master of magician master of magician Psalm 115 verse 3 ṣùgbọ́n But our Ọlọ́run wá God ń is bẹ in lé ọ̀run heaven. bẹ́ẹ̀ni He does whatever he pleases. ọba ṣe yóò wù ú ó ń ṣe ohunkóhun tí ó wù ú. tó tẹ́ lọ́rùn God is the sovereign God. kò dẹ̀ lè ṣe bí Can never do evil tí ó máa to ṣe you. bí Can never do Ew. evil to you. He's a wọ́n ló sovereign dẹ̀ ní God. lọ́kàn
olónílọ́kàn ní ètò. He has you in mind in his ní ó program. ní bí mo ṣe rí tán mo dé sọ pé Belshazzari Say Belshazzar, ọkọ àjẹ́ the ọkọ olóògùn superior to witches and wizards and magicians. torí ẹ̀mí Ọlọ́run ló ń gbẹ́nu rẹ̀ ọkọ olóògùn You are a ọkọ you are the onílàlùpàyídà master of ọkọ magician. olálùpàyídà Because the Holy Ghost ọkọ dwells in oṣó you. ọkọ You oṣó are a master of torí witches ohun and tó sọ ọ́ wizards. di ọkọ oṣó ni pé ẹ̀mí Ọlọ́run mímọ́ ń gbé And what makes you spirit kí ló ń gbẹ́nu rẹ̀ bó ṣe jókòó is the yìí spirit of the Holy mo God ní in kí ló ń you. gbẹ́nu rẹ̀ bó ṣe jókòó yìí What lives in you as you you are are sitting? master of demons master wishes Olórí àwọn àjẹ́ àti olórí àwọn bàbá ńlá àwọn alálùpàyídà olórí àwọn the onímàjì master of magicians and astrologers. ó ní mo mọ̀ pé ẹ̀mí mímọ́ ló wà nù rẹ̀ I know the Holy Spirit dwells in you. ó ní mo wá sọ àlàyé lójú I master am of narrating magician my story, my dream to you. pàdé mi lọ́jọ́ mẹ́jọ We meet rí next week by the rí grace of àlá God. tó sọ níwájú master of You magician will see the dream, the ohun tí view. ọwọ́ àwọn onímàjì kò ká nípasẹ̀ magician Daniel failed him. àgbèṣe níbi tí àwọn ẹlẹ́mìí èṣù bá ti ń mófo ó ṣàṣeyọrí níbẹ̀. Where demon possessed fail, tí àwọn you ẹ̀mí will èṣù dì succeed. nípasẹ̀ rẹ̀ á ó tú. What demon gbogbo ties táwọn ẹ̀mí through èṣù you, dàrú it will be nípasẹ̀ untied. Ọlọ́run á tó. gbogbo Amen. àwọn ayé táwọn ẹ̀mí èṣù Through jàgbé you, sí God will nípasẹ̀ reorder. Ọlọ́run á tó ayé wọn. Amen. master Devil of has demons power. master of magician God will use you to torí release ẹ̀mí them. Ọlọ́run ló ń gbénu rẹ̀ Because the Spirit of God dwells in you. tó bá ti porúkọ Jésù lálẹ́ yìí You call the name of Jesus gbogbo ohun tonight. tẹ̀sù bá dàrú pátápátá kó máa tò Every thwarting of the devil will be reordered nínú àwọn fámìlì rẹ̀ in your family. níbikíbi tó bá ti dé Anywhere wàá you ríra get, ẹ master of magician. see yourself as the master of Bámika magician. ó ti gbá bíbélì sílẹ̀ ẹsẹ̀ méjì tó kẹ́yìn ni ó ní mo dọ́dọ̀ Belshazzari ó ní master of magician ó mú mi lọ́kàn ó mú mi lọ́kàn Daniel chapter 5 chapter 4 I think verse 8 7 8 9 you are reading nígbà náà ni àwọn amòye wọ́n sì verse 9 Belshazzari bẹ́ẹ̀ ni olórí àwọn amòye master ó èdè yẹn ò gbé dáadáa King James ló gbé master of astrologers master of magicians master of sorcerers master of the child olórí oṣó olórí àjẹ́ olórí ẹ̀mí èṣù ìwọ lọ ọkọ wọn ọkọ ta ni ọ You are the master tó of arábìnrin kan demons. bá wá gba Jésù tán lájẹ ìpadà tó bá fẹ́ má rí ẹ àjẹtàjẹ àná ló fẹ́ wá ìwọ gan ni ọkọ àjẹ. You are the master of witches. bọ́n ní kò ní dáa fún níbòmí tó bá ti délé rẹ̀ ó máa dáa fún nínú ilé rẹ̀. Someone that ayé ẹ̀ bá can be dàrú tó bá dọ̀dọ̀ pronounced sí wọn máa curse. dáa. If he comes across you, they èmèrè will burúkú succeed. jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ rẹ̀ ó máa dáa fún nínú Familiar ilé rẹ̀. spirit. wọ́n ní baálé wọn ọkọ wọn olórí You are wọn their master. shout hallelujah. Hallelujah. Holy. Even when Jesus had not died, even when Jesus has not paid the price, Daniel, because Spirit of God, under his generation, he was master of magician. How much more now, when we are in redeemed? Òdodo rẹ̀ ló gbé wá wá ó sàgàrà wá dọ̀tán. Ẹ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo parí ẹ̀kọ́. Let's go and thank Master God. of magician. Gbogbo ibi táwọn ẹ̀mí ètò bá yí àgbẹ̀ sí lálẹ́ yìí kó máa Anywhere dà sán. demons have Ìjọba marked, náwó sí lálẹ́ yìí kó máa dà sán lórúkọ God will Jésù Olúwa. sustain and put in order. Orúkọ Jésù ọkọ wọn ni ọ́ gbogbo ibi tán bá ti jókòó sí báyìí máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọkọ ẹni bá ti jẹ́ aláṣẹ àpàṣẹ You speak wọ́n like ń bẹ̀ master. wọ́n you ask them don't to beg go them. and You they don't move beg them. out in the name of Jesus. You don't beg them, you pronounce and declare them gone. Fún ohun látẹ̀ ṣe fún wa, fún ipò wa tí ẹ yí padà. Ẹ mú wa jókòó pẹ̀lú yín, á di òdodo Ọlọ́run. Kì í ṣe pé ajólódodo nìkan á di òdodo Ọlọ́run. Wà àti Jésù àti wọnú ara wa. Kò sẹ́ni tó lè yà wá nípa.
a ti ṣe ìrìbọmi fún wa sínú Kristi àti yọ. Olúwa a gbé yín ga yìnyín lógo fún ìṣípayá ńlá yìí tó mú ọkàn wa balẹ̀. Ní orúkọ Jésù gba ọpẹ́ wa. Ní orúkọ Jésù gba ìyìn wa. Oore ọ̀fẹ́ tí ó yẹ yìí á fi máa yé wa, tá a fi máa jẹ́wọ́ rẹ̀, tá a fi máa la ayé ìjà. Ní orúkọ Jésù Olúwa gbé wọ̀ wá ká lè máa yìnyín. Ó bá jẹ́ ní àwọn ayé kan, àwọn inú ayani tí ìbẹ̀rù ti wà tàbí tó ti ń tọwọ́ bọnú àwọn ọ̀dọ́ àwọn adáhùn ṣe, Olúwa dá wọn padà. Irú ẹ̀kọ́ tó ń gbọ́ lálẹ́ ìbáyìí, Olúwa wo ọkọ̀ wọn sàn. Gbogbo ìdálẹ́bi tó wà ńbẹ̀, ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ wọ́n mọ́. A ó máa yìnyín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ kó máa bá wa lọ. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah, ẹ ké hallelujah.